òní lọ́jọ́ ìbí Eléjìrẹ́ ọmọ Akíntúndé, òní lọ́jọ́ ìbí Eléjìrẹ́ ọmọ Akíntúndé. Wá pẹ́ láyé, wá dàgbàlagbà o, lọ́dún yìí ò ní sunkún, Eléjìrẹ́ ọmọ Akíntúndé. mo wọlé dé ọmọọba dégbèga Alani agbọ́jọ́ orin báwọn mú jó àjègì ìjọgọ irúnmọlẹ̀ tí ń ka gbogbo fẹ̀wàrà láyà kàkàkà. ìyá ọmọ Mrs. Abiodun Tolúlọpẹ́ Akíntúndé ló pè mí tó rán mi iṣẹ́. ìyá àṣẹgẹ́ ló ní kẹ́dùjọ bí ẹ̀lẹ́ ò ẹ̀yàn ọmọ agbórí igi rétérété. èjò rẹ̀ wù mí kó rí jẹ́ ń bá wọn bí ẹkú ọjọ́ ìbí ẹdújọ bí ọmọ ẹkú ọkọ màmá ẹ̀. èjò rẹ̀ wù mí kó rí fún mi léjì ọmọ lèmi ń ké. akíkanjú ọmọ èjò rẹ̀ wù mí ẹdújọ bí agbórí igi rétérété. ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí ẹkú ọdún Táyélolú òun Akẹ́yìndé ọmọ Akíntúndé ẹ ò ní lùgbàdì àìsàn. Táyélolú mi Èjìrẹ́ Akẹ́yìndé ńkọ́ tó ń bẹ ńlé ni lẹ́wọ̀ akọni ọmọ ẹkú ọjọ́ ìbí ẹ̀yin ìgbà yín tó ń tòrò yìí ò ní dẹkún títí láéláé kẹ́ ẹ mọ́ lọ́jọ́ ọpẹ́ kẹ́ ẹ mọ́ pọ̀ lọ́rọ̀ mọ́rọ̀. Olúkúnlé o Táyélolú lẹ́wọ̀ ọmọ Akin ìdágẹ́dẹ́gúdù yìí ń kọ́ná iná tí ń jókòó lẹ́gbọ̀rọ̀ lẹ́gbọ̀rọ̀. bàbá Olú pẹ̀lú tí mo bá relé bàbá Àsìmísọ́lá ẹkú ọjọ́ ìbí ẹ̀yin bàbá Samuel bàbá David ẹkú ọjọ́ ìbí mọ́ dákẹ̀kẹ́ lùkẹ́ ẹkú ọkọ tó ní àtó pàtàkì. adúmáadán ò lẹ́wọ̀n ọmọ Akíntúndé báyìí sí ẹlẹ́wọ̀ ẹ̀yàn ọmọ Ẹ̀gbá Táyélolú mi Èjìrẹ́ ọba ọmọ Dúdúyẹmí ńlẹ́ òkó báwọn lówó mówó báyé bá jáyé òní fi kú ọmọ ló gbà ń gbẹ̀yìn ẹ̀yin fújowó ńlẹ́wọ̀ ìgóyẹjú dúdú bíi kóró sí l'Èjìrẹ́ fi ń wù mí gígùn lẹ́yìn jù ńlá kan ní fi ń dá mi lára ọkọ tó ní àtòrí pọ́nlé lọ́lá Olúwa ẹ ò ní bá wọn fàìsàn lógbó ẹ ò ní bá wọn pè tọrọ nínú òṣì. Akẹ́yìndé ìyá mi kan rọ̀gbọ̀dọ̀ rọ́gbọ́dọ́ aya omi lòdì sálẹ̀ mi ń ké sí ẹkú ọjọ́ ìbí ẹkú ọjọ́ oríire màmá Bùnmi màmá Gbẹ̀ngà ńlẹ́ òkè ẹ̀pẹ́ láyé lágbára Olúwa ẹ̀yin ò ní lùgbàdì àìsàn. ara ké ẹjẹ́ arẹlé wọn èrò Ẹ̀gbá ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́ sí wọlé lítà bí ọmọ agbóǹgbò àkàlà òṣìlẹ̀kùn palẹ̀kùn délẹ̀ yìí jẹ́ eríjogún ọlá aríbi ògo lójú ogun ara ké mọ́tò jọlọ́fà kò gbòdìndí ẹni àjọgbẹ̀rú lẹ́ò mọ́mọ́ jògbẹ̀kọ ẹrú ní sinmi ẹ̀kọ́ olè sìnìyàn ẹ̀yin lọ́ọ́ máa gbójú lọ́wọ́ ogun òru là á ṣèkà lẹ́wọ̀n mẹ́ga tí ń gbénu ibú soro ẹni ṣe lọ́sàn òní farare lọ Ẹ̀gbá mọ́lẹ́sàbí agbóǹgbò àkàlà ọ̀sán là á sòótọ́ ẹkú ọjọ́ ìbí ẹ̀yin ọmọ atẹ́niwíjọ́ lẹ́yìn jẹ́ kínú rẹ̀ mọ́ bá gbálẹ̀ rẹ́rẹ́rẹ́ ọmọ aṣẹ́ tí mo kíkan yúmùyúmù lóró ń ké ọba márùn ní jẹlẹ́gbàá aláké gbogbo wọn ní dádì ọba aláké ọba ní olúbàrà ọba ní àgùrá ọba ní ṣe ọ̀ṣìnlẹ̀ ọba ní olówó dùrú ńkọ́ ọba ní ṣe Ẹ̀gbá pọ̀ lápọ̀ wọ́n dìlú ńlá lẹ́ o ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo aláké nìyí ọmọ agbójọ lọ́wọ́ ogun àbàtàbùtù ọlọ́rọ̀ ọmọ ajífọwọ́ àlejò bọnú ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá gbalẹ̀ Ẹ̀gbá gboko ìgbà gbogbo lẹ́jọ́ Ẹ̀gbá ń jàre aláké nìyí ọmọ afọlájagun jẹ́ ń sẹ́nu kù díẹ̀ lọ́lọ́ Olódùmarè kẹ́ ẹ pẹ́ láyé lágbára Olúwa ẹ̀yin ò ní lùgbàdì àìsàn. Happy birthday to you ẹ̀yin o dégbèga Alani Akewi lèmi ń jẹ́ ilé wa gangan bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.